lẹ́sìn tó ń tẹ̀ kàn lẹ́sẹ̀. Ọmọ aláṣẹ bájúmọ́lẹ́kú bá jí wọn àjúbà àti wọn. À ń tètè wọn bọ̀wọ̀ fún rẹ̀. Oní labalábá wọn àjúbà ẹyẹ oko àgbẹ̀júbà kú ẹ̀kọ́. Oní àgbẹ̀ tí ò bá júbà kú ẹ̀kọ́ ọkú àṣà lójúgun. Ẹja lọ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ẹja lọ kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Ẹja jọ lọ kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹja jọ lọ sí Ile-Ife níbi ojúmọ́ ti mọ́ wá. Ẹja jọ wá lọ kí wọ́n níbi orírun Yorùbá. Ọmọ tó bá sọ lẹ́nu lọ́sàkúyà. Ọmọ aláṣẹ mi ò ní fọwọ́ òsì júwe lé bàbá mi. Mo kí gbogbo ọmọ Ile-Ife pátápátá, gbogbo ẹni tó ń bẹ nílẹ̀ yìí, gbogbo ẹni tó wà lẹ́sẹ̀ kùkú pátápátá, gbogbo ẹni tó ń bẹ nílé àtàwọn tó ń wà lẹ́yìn odi tó fi kà wọ́n tó wà ní diaspora. Mo ní ọmọ aláṣẹ náà lèmi jẹ́ bẹ́ẹ̀ bá rẹ́rìn iṣẹ́ ìgbóhùnrin ni. Èmi tí mo kọrin fọ́ba fọ́ba yọ owó ọdún. Ọmọ aláṣẹ mo kọrin ewì fún jòyè wọ́n gbàgbé ẹlẹ́gẹ̀. Ọmọ aláṣẹ mo kọrin ewì mo gba sanyẹ bàbá aṣọ, mo ní mo gbà láàrí bàbá ẹ̀wù. Èmi tó jẹ́ ṣe pé mo béwì ńlẹ̀ ni kì í ṣàwòbọ̀. Ó ní orún àrùn tí mo bá lẹ́nu bàbá mi mo fi bọnu inú ọkọ̀ ewu ni èmi wà. Ẹja lọ sífẹ̀ẹ́ òye, ẹja jọ lọ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé, ẹja gbéra kájọ lọ sífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀lẹ́ o gbogbo ọmọ fẹ̀ pátápátá, ẹ̀yin lọmọ olódò kan ò tàràrà, ẹ̀yin lọmọ olódò kan ò ṣeré. Odò tó sàn wéréke tó sàn wéréke tó dá ìkúlẹ̀ ọ̀ṣìlẹ̀ tó dàbàtà. Ẹ̀mọ́ ló dé ìkúlẹ̀ Adéwálé tó dòkú. Oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù ú, bẹ́ẹ̀ ni alágbàdà kan ò sì gbọ́dọ̀ bù wẹ́sẹ̀. Ògèdègèdè oníṣọ̀mọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ. Mo ní ṣe bí sọ̀mọ̀rọ̀ ojú rẹ̀ wù mí. Ẹ jẹ́ kí ibi dandan máa bá lábẹ́. Onílé bàbá yín mo ní a kì í dúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Bí bàbá yín a kì í dúró kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Mo ní kò gá kò bẹ̀rẹ̀ là kọ́ba nífẹ̀ẹ́ òtólú. Àgbálẹ̀ la tún fi ń kí wọn nífẹ̀ẹ́ ọ̀dáyé. Bí bàbá yín mo ní tá ò bá kí wọn níbẹ̀ wa kì í tábẹ́rẹ́. Ojú mi tẹ́ la fi worú wọn. Bí bàbá yín mo ní mo kọ́ba nífẹ̀ẹ́ mo lu àkú. Mo ní nífẹ̀ẹ́ òye lágbo. Ọba ló ní sẹ́sẹ́ fún. Àdìmú làwọn anàpàlà lò. Mo ní bàǹtẹ́ kan gbọ̀ọ̀rọ̀ ní múlẹ̀ olúfẹ́ wù mí. Mo ní ṣẹ́gi ọwọ́ àti tẹsẹ̀ ní múlẹ̀ onífẹ́ wù mí. Mo ní Ile-Ife ká dárí apá kan ká dá kejì sí ní múlẹ̀ onífẹ́ wù mí. Yé ìbàrìbà aṣọ funfun ní múlẹ̀ onífẹ́ wù mí tèmi. Àpadárí ẹni apálàdò ènìyàn. Ẹ̀bà ojoojúmọ́ ní múlẹ̀ bàbá wọn sún mi lọ. Mo kí gbogbo ọmọ fẹ̀sẹ̀ mbẹ́ iná lọ́mọ onífìtílà rẹpẹtẹ. Iná ò gbọ́dọ̀ kú tọ̀sán tòru. Ibẹ̀ ni bàbá yín ti kówó ẹyọ. Ẹ ń bá wa lọ́mọ onílù kan àlùkàn tí wọ́n fi awọ ẹkùn ṣe. Akéńté tí èrì ni wọ́n fi ṣe ọsán rẹ̀. Mo ní oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ jò nílé bàbá yín alábàjá kan ò sì gbọ́dọ̀ yẹsẹ̀. Ògèdègèdè oníṣọ̀mọ̀rọ̀ ni òjòlù náà ya. Mo ní ògùn òsè dájú abata ni o mọ̀ pé irin ti pọ̀ lágbẹ̀dẹ. Mo ní nífẹ̀ẹ́ ohun tí ò bá ti má lágbẹ̀dẹ ò gbọ́dọ̀ mẹ́ni tó ń finá. Ẹ bá ń kí wọn nífẹ̀ẹ́ òye lágbo níbi wọ́n gbé tanná jẹyàn ọ̀sán. Ìfẹ́ òye níbi agbé fabẹ́rẹ́ gúnyán. Tíyàn òun ò sì ní ní kókó tí ò sì gbọ́dọ̀ lẹ́mọ́. Mo ní mẹ́jọ làgbàjòyè ti bẹ́ lọ́wọ́ ọ̀tún fẹ̀. Mẹ́jọ làgbàjòyè ti bẹ́ lọ́wọ́ òsì fẹ̀. Àgbàjòyè wá di mẹ́rìndínlógún tí mo lùfẹ́ gbìmọ̀ràn. Mo ní Ifẹ̀ dúró gẹ́gẹ́ bí orírun Yorùbá. Ẹ̀dìrí ẹlẹ́sẹ̀ márùn-ún ló tẹ Yorùbá sáyé nígbà táyé jẹ́ kìkì dá omi. Ifẹ̀ òye níbi ojúmọ́ gbé mọ́ wá. Ẹ̀lẹ́ ọmọ mo lékun lé mọ jẹ lání funfun. Bí afáyín mo ní mo rí ohun mo rí bá lúwẹ̀ láàdì. Ẹ̀lẹ́ ọmọ onífẹ̀ẹ́ àbùrí ọmọ adádé owó rẹ mọ́. Bí afáyín èèyàn tó bàjẹ́ lábò òní ránú. Ṣebí gbá orí lẹ fi mú mi, ẹ̀jẹ̀ yẹn lẹ fi ṣe bẹ láre. Mo ní ẹ̀jẹ̀ ènìyàn ṣe bó ńlá mú ṣe kó o tẹ́ rere. Ọmọ aláṣẹ mo wá kí yín ọmọ ọ̀jájá ọmọ àfìdí ọ̀tẹ̀ jálẹ̀. Mo ní ó kọ́lé òtútù ó tún kọ́tọ̀ rírin. Bí abayín ló tù fẹ̀, ó mẹ́sàn-án ló múlé olúfẹ́ wù mí gbé. Mo ní ká dárí apá kan ká dá kejì sí kíní ọ̀hún gba yìí nílẹ̀ bàbá mi. Ìkúnlẹ̀ rùbùtù ló tù fẹ̀ kíní ọ̀hún gba yìí nílẹ̀ bàbá mi. Aṣọ funfun kíní ni ó múlé olúfẹ́ wù mí gbé. Obì ipa kíní ọ̀hún múlé olúfẹ́ wù mí gbé. Obì ìfin ó náà múlé olúfẹ́ wù mí gbé. Ẹmu funfun kíní ọ̀hún múlé olúfẹ́ wù mí gbé. Tí má tún rántí ọtí ká ọtí ọ̀hún múlé olúfẹ́ wù mí gbé. Ọtí àgàdàgídí ó múlé olúfẹ́ wù mí gbé. Àkún ọwọ́ òun pẹ̀lú ṣẹ́gi kíní ọ̀hún múlé olúfẹ́ wù mí gbé. Bí abayín mo ní ilẹ̀kùn mẹ́rìnlélógún tó lúfẹ́ tẹ̀ lọ́jọ́ sí. Tó bá ṣí sílé àtúnṣìta ọgbọọgba ní í ṣe. Wọ́n lẹ́yìn lọ́mọ onílùkọ́ ọba ń tiri bá. Nífẹ̀ẹ́ tí a wọ́n lẹ́yìn lọ́mọ onílùkọ́ ọba ń tiri bá. Ẹ̀lẹ́ ọmọ ẹgbẹ́ ọ ní ẹ̀rù jẹ̀jẹ̀. Ọmọ ajíbówó lé kówó dọ́là ó tó dé. Kówó ọ̀hún tó wá dowó ẹrú kó tó dowó ọmọ. Ojú oró ní lẹ́kẹ̀ omi ọ̀sìn bàtà ní lẹ́kẹ̀ odò. Mo ní mo súnmọ́ ba nígbà ẹgbẹ̀je. Mo jìnnà fọ́ba nígbà ẹgbẹ̀fà. Ọmọ aláṣẹ mo ní kọ́ba ọmọ bá àpá mi jẹ ni. Ọba ọní ọ̀rìnrìn tó rinlẹ̀ Oòduà. Ọba adádé owó rẹ̀ mọ èpè ọní ẹ̀rù jẹ̀jẹ̀. Ó ní àbú ní yín èrò àbú ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́. Èrò àbú ọmọ olódò kan ò tàràrà. Odò tó sàn wéréke tó sàn wéréke tó dá ìkùlé òsìlẹ̀ tó dà bàtà. Ẹ̀ńlẹ́ èrò àbú ọmọ sì wá ìkẹyìn. Mo ní ọ̀já lónílé ọ̀já lólukú. Ọmọ
aláṣẹ mo ní wọn kì í jọba nífẹ̀ẹ́ Ọọ̀ni mo ní wọn kì í jọba nífẹ̀ẹ́ òye lágbo olórí ayé ni wọ́n ń jẹ ọmọ olórí adé ni mí bẹ́ẹ̀ ni mi ò gbọ́dọ̀ sùn ta láwọn onírìṣà igbákejì àdìmúlà olórí ayé lọ́ọ̀ni láwọn ní Ògúnwùsì Ọ̀jájá bàbá wa wúrà ọlá ibi ó bá wà Ile-Ife ni ní aládé ayé Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ọmọ ayíkítí ogun ọmọ àtìlí ogun èmi wọn lọmọ òtítí ọmọ àrìnkílẹ̀ omi títí Ọọ̀ni Ògúnwùsì ilé ọba tó ń pàṣẹ tó dún lára ọba ilé ọba fáwọn ọba ní gbogbo ilẹ̀ pátápátá àwọn ọba ọmọ ìbẹ̀rù bẹ̀fà jẹ́ńbẹ́ ni wọ́n bí yín ní bèjèbẹ̀jọ àwọn Ògúnwùsì wọ́n bí yín ní bèjèbẹ̀dínlógún bàbá wa ńlẹ́ ọmọ olúbèsè bèrè Ògúnwùsì Ọ̀jájá ọmọ àfìdí kọ̀tẹ̀ mọ́lẹ̀ ọmọ olúrẹ́bí ọmọ ọ̀garùn wokú ọlẹ́ alẹ́ yìí lọ́mọ ayíkítú ogun ọmọ tìrí ogun wọn lójoojúmọ́ lógun onílé Ògúnwùsì bàbá tó bí yín lọ́mọ àwọn Ọ̀jájá Ògúnwùsì mọ́délé bàbá rẹ̀ mi ọmọjọ́ ogun bàbá wa wọ́n níjoojúmọ́ gan lọ́jọ́ ogun wọn lẹ́yìn lọ́mọ olódòdẹ ọmọ aróbì fi ṣàlejò ẹ̀yìn lọ́mọ onígbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òyìnbó ọba táyé sọ bí igbá ọmọ ìbírọ̀ ọmọ ìbí ọlọ́tíwá bàbá wa ọmọ alárànrin ọmọ erin gàngán lé ọmọ erin gàngán òde ìyá ọmọ erin gàngán ajímẹ́wàjì ọmọ erin fi ní joyè kọ́rùn ó mọ́ ọmọ erin fi ní joyè kílẹ̀kùn bẹ́bí ọ̀nà iyẹ̀ ọmọ abódéré ọmọ wọn nífẹ̀ẹ́ ọ̀dà yé ọmọ wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni èrò àbúníyàn ọmọ onílùkọ̀ àbá ń tiriba èrò àbúníyàn ọmọ onílùkọ̀ àbá ń tiriba ẹgbẹ́ yìí lọ́mọ àbú olúfẹ́ ọmọ akejì ọmọ àbú ojú mi wù mí ojú rábẹ sá ojú rábẹ ó lé gègé ìlàgbó ọmọ sòókò ó ní ìlàgbó ní ọmọ sòókò akẹyọ mo ní wọ́n rìn lọ́lẹ́ àwọn lọ ìlàkòkò ẹgbẹ́ yìí lọ́mọ alákòókò kòròkòrò mo ní àrèké ní ọmọ Oòduà ọmọ alákòókò kòròkòrò ọmọ àbú onífẹ̀ ní ìlàpọ̀n ó ní ọba ní ìlò sẹ́sẹ́ fún nífẹ̀ẹ́ àbúyé mo bá torí oníkẹ́kẹ́ kú wá ní kú arẹwà lókòkò mo bá torí alábàjá kú wá ní kú arẹwà lókọkùnrin èmi ò wá nítorí onípẹ̀rẹ̀pẹ̀ kú pẹ̀rẹ̀kẹ́ abilà lókìdó wọn láwọn lọmọ ẹrúkẹrú abilala lẹ́nu yàmàrí onílà ayàgbà bí abayín bá sákẹ́kẹ́ ogún ṣe bí àjò ẹwà láfiṣe lọ́tùfẹ̀ kábù àbàjá ọlọ́gbọ̀n ìlà mo ní kájò ẹwà láfiṣe ṣùgbọ́n sọ̀nbọ̀rọ̀ lólódùmarè yàn mí wáyé fún ní abayín ewo ni wọ́n fẹ́ fi làkìlà ṣe ilé ọmọ àbúntẹ́ni ọmọ aṣọ onígbẹ̀yìn ọmọ adáde owó nífẹ̀ẹ́ Ọọ̀ni ọmọ kan oṣù tí fi méjì yí pààrọ̀ ọmọ aláṣẹ mo lókè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ òye lágbo bàbá wa gbé rọ̀ ọ́lẹ̀ ọmọ sòókò lójú ọmọ bá ti ń jẹ́ sòókò ẹ̀mbẹ́ ìlọ́mọ bá tó nílẹ̀ tẹ́tẹ̀ omi ọmọ ọba aládé sẹ́sẹ́ fún ẹ̀mbẹ́ ìlọ́mọ sọ̀mọ̀rọ̀ bó nílà nínú jẹ́ oní orí aganjúlé aba tó bí yín lọ́mọ ẹ̀lẹ́ ọmọ fífẹ́ lábọ́wọ́ mi kù mo kí yín nífẹ̀ẹ́ àbùdé mo kí yín nífẹ̀ẹ́ Ọọ̀ni mo kí gbogbo ọmọ Oòduà asòókò ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀ gbogbo Ọọ̀ni tó ti jẹ́ nífẹ̀ẹ́ ó ti di mọ́kànléláàádọ́ta ọyẹ ẹjẹ́ jọlọ kà wọ́n ẹjẹ́ lọ kà wọ́n lọ́kọ̀ọ̀kan Oòduà ló kọ́kọ́ jẹ tíṣọ̀ ní àkọ́kọ́ lẹ́yìn èyí ní ọ̀sán gangan ọba amákíjẹ lẹ́yìn èyí lògún tẹ̀lé ọba Lùfọ́n ti jẹ nífẹ̀ẹ́ lọ́jọ́ ọjọ́ òun àná rí lẹ́yìn èyí lọ́ba Lùfọ́n kejì sídìí Ọọ̀ni Ọ̀rànmíyàn ló jẹ lẹ́yìn ọba Lùfọ́n kejì ó tún wá lórí Ọọ̀ni ayé ti ṣe lájàmìsàn lájọdógún láfogidó Ọọ̀ni òdìdí mọ́dẹ̀ àwòrókó lọ́kìn Ọọ̀ni ẹkùn Ọọ̀ni ajímúdà oníjìó ọ̀kan lójọ́sìn Ọọ̀ni adégbàlì Ọọ̀ni ọ̀sìnkọ́lá ògbórù gíẹ́sì lúwo Ọọ̀ni lúmọbí agbẹ́dẹ́gbẹ́dẹ́ ọ̀jẹ̀lógún bí irin lágùnjà adébílú Ọọ̀ni ọmọ gbogbo Ọọ̀ni ajílà oòrùn adéjìlé Ọọ̀ni ọlọ́jọ́ òkìtì lùgbàdé aríbiwọ́sọ ọ̀sìnlàdé adágbá òjìdígìrì Ọọ̀ni akínmóyèrò ló jẹ ní ọdún 1770 sí 1800 láàrin lọ́jẹ́ Ọọ̀ni sí 1800 sí 1823 Ọọ̀ni gbégbá ajé jẹ ní 1823 sí 1835 lọ́jọ́ sí wúmọ́níjà lọ́jẹ́ ní 1835 sí 1839 Ọọ̀ni adégúnlẹ̀ adéwẹ̀là ní ó jẹ ní 1839 sí 1849 Ọọ̀ni dẹ́gbìsókun àwọn ni wọ́n jẹ ní 1849 sí 1878 ọ̀ràrígbà ló jẹ ní 1878 sí 1880 ẹ̀rìn olóògbé ńlá ló jẹ Ọọ̀ni ní 1880 sí 1894 adélẹ́kẹ̀ olúbùṣe ló jẹ ní 1884 sí 1910 adékọ́lá ló jẹ ní 1810 tó sì já wàhálẹ̀ Ọọ̀ni adébílúyì ló jẹ ní 1910 sí 1930 Ọọ̀ni olúṣọjí adérẹ̀mí ló jẹ ní 1930 sí 1980 aláyélúwà ọba ọkọ̀ adésíjú adé olúbùṣe kejì ló jẹ ní 1980 sí 2015 ó tó wá dorí adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì tí wọ́n gbé
gorí àpèrè ní October 25, 2015 tó fi wá dàkókò yìí kọ́ba kó pẹ́ fún wa onírìṣà igbákejì òòṣà ọmọ aláṣẹ ló fi yìí kì í dédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ mẹ́ta àlàbá yín tí oníbejì rè ó ní ẹrẹ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀. Ile-Ife ni orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá, Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí, Olúwa kó máa ràn wá ṣe. Ìfẹ́ òye ẹ̀jìgìrì, ẹ̀jìgìrì kẹ́lẹ́ ìfẹ́ ká, olórí ayé nífẹ̀ òye, àmúra láti tẹ̀síwájú, ọ̀rá ń fẹ́ onílé iná, Olúwa àwẹ̀bìrì dáhùn, ọ̀kan lérí wọ́n fi rú mọ́lẹ̀, ẹni fẹ́lẹ́ fi ṣòro Ile-Ife bójúmọ́ tí mo wá. ìlú àṣà ìlú ẹ̀sìn, gbogbo Yorùbá ẹ̀ka rẹ̀ fẹ́. Ká lówó àdáyé tó ń jọjú. Ilé Oòduà Ifẹ̀ náà kọ̀ọ̀rọ̀ yan Ile-Ife ní. Ojúmọ́re mi Ile-Ife ní, ará Ekunrere fẹ́ ó dáyé. Ìfẹ́ òye ẹ̀jìgìrì, ẹ̀jìgìrì kẹ́lẹ́ ìfẹ́ ká, olórí ayé nífẹ̀ òye, àmúra láti tẹ̀síwájú, ọ̀rá ń fẹ́ onílé iná, Olúwa àwẹ̀bìrì dáhùn, ọ̀kan lérí wọ́n fi rú mọ́lẹ̀. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ́.